yín káàbọ̀ sí ọ̀rọ̀ àti àdúrà Másọkúnmọ́ tí ẹ̀ ń gbọ́ láti orí òkè Másọkúnmọ́ Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá ti ṣetán láti kọ́ wa ní ọ̀rọ̀ náà. Ẹ kú etígbọ̀. Welcome to Másọkúnmọ́ Word and Prayer Message, reaching you from Másọkúnmọ́ Prayer Mountain, Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá is ready to teach us the word. Happy listening. Táàyè bá wà ẹ ṣe àmì lábẹ́ ìgun ìbímọ Éfà àti irú ọmọ ẹ̀ àwọn Hébérù ń bí tiwọn pẹ̀lú ìrọ̀rùn, yes or no. Ìwé Exodus chapter 1 verse 19. Mo kéde ẹ̀ ohun tó máa dáwọ́lé tó máa dogun dèpè dí ègún mọ́ ìwọ irú ọmọ Éfà yìí lórúkọ Jésù títí tí òun ayé ẹ̀ máa wọ̀ ò ní dáwọ́lé. Àmín. Mò ń kà láti ní ìwé ìrètí Jésù tí a tó wọ́jú àánú kọ orí ìkẹjọ ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n rẹ̀. Ẹni tí wọ́n mi sì ń bẹ pẹ̀lú mi kò jọ̀wọ́ èmi nìkan sí nítorí tí èmi ń ṣe ohun tí ó wù ú ní ìgbà gbogbo. I'm reading from the Gospel of Jesus Christ according to St. John chapter 8 verse 29 that says, "And he that sent me is with me. The Father has not left me alone, for I do always those things that pleases him." Ẹsẹ̀ Bíbélì tí a kà yìí ni a ti ń ṣẹ́nu bọ̀ ní kíláàsì ọ̀rọ̀ àti àdúrà Másọkúnmọ́ yìí eléyìí tí àkórí ẹ̀ jẹ́ ẹnìkan pẹ̀lú Ọlọ́run. Síríìsì kẹwàá ni ṣẹ́nu kan báyìí. Now, from this verse is why we will be teaching ourselves on the theme that says one with God, and this is series 10 of it. Case study wa níbí ni Father Abraham àti Sarah ìyàwó tiẹ̀ pẹ̀lú ọba Fáráò. A ó ti ara wọn kọ́ ẹ̀kọ́ láti ní ìwé Exodus orí ìkejìlá ẹsẹ̀ ìkẹtàdínlógún sí ẹsẹ̀ ogún ẹ̀. Now, our case study here is Father Abraham and Sarah and Pharaoh. And we're going to learn from Exodus chapter 12, from 17 to 20. Nǹkan kẹwàá ẹgẹ́ bẹ́ni tí àwòkọ́ tí kọ́ ni he that sent me Ọlọ́run Másọkúnmọ́ Ọlọ́run 17:19 tó fi rán mi wá sí kíláàsì lásìkò yìí pé ẹni tí òun bá wà pẹ̀lú tí onítàn wà pẹ̀lú òun kí ni nǹkan míì tó máa ṣẹlẹ̀ sí òǹtàn tó jẹ́ nǹkan kẹwàá ó ní pé wọn kì í gba ẹ̀tọ́ wọn gbé. Now, the 10th thing which the Lord that has come that has sent me to teach you in this class today, that is the 10th thing that can happen or that cannot but happen to someone that is God and God was that fellow, is that what that belongs to them cannot be taken away freely. Ìwé Aláwọ̀ sọ pé nítorí ọ̀yà ni Ọlọ́run ṣe ṣẹ̀dá ẹ̀ẹ́sún nítorí abẹfẹ́lẹ́ nítorí ẹran láì ṣẹ̀dá abẹfẹ́lẹ́ o. Ọlọ́run torí Abrahamu ó dẹ̀ dá Fáráò àti gbogbo ilé ẹ̀ sí God ó dà wọ́n sí ìyọnu ó dà wọ́n sí wàhálà ríboríbo kí wọ́n lè dá ẹ̀tọ́ Father Abraham padà fún. Now you can see here that God, because of Abraham, has to trouble the household of Pharaoh. All this area was troubled. Why? Because so that what belongs to Abraham must be returned to him. Kí ọba Fáráò kó lè dá Sárà èyí tó jẹ́ pé ìyàwó Abrahamu kó lè dá padà fún ọ. Ìwé Aláwìyé mi sọ̀rọ̀ ó ní tàràrí báwí bí òṣèlú tó fọmọ fọ́kọ lóru tí ò jẹ́ kílẹ̀ mọ́. Irọ́ tí Father Abraham àti Sárà tí wọ́n jọ panupọ̀ fìgbọ̀n ṣọ̀kan tí wọ́n yí kalẹ̀ bí àpò ẹ̀wà fún Fáráò. Obìnrin mi ìyàwó mi kọ́ arábìnrin mi àbúrò mi ni sísítà mi ni. Òun ló jẹ́ kí ọba Fáráò ó gbé ìgbésẹ̀. Báíbù fìdí ẹ̀ múlẹ̀ pé Sarah ó mà rẹwà o ló jẹ́ kó sọ pé ẹgbẹ́ òkú fi ṣàyàmà yẹn. Now you can see here, because both Abraham and Sarah, they have combined and they have teamed up to lie against when they go to Pharaoh, that instead of telling Pharaoh that it's my wife, he just says it's my sister. And because she's so beautiful, according to how the Bible said it, and that is what made Pharaoh to now say she should become the wife. Àbáfirú ìṣèwọ ẹ̀yin tó wà ní kíláàsì ọ̀rọ̀ àti àdó Másọkúnmọ́ yìí ọ̀hàjẹ́gbà bí English ṣe sọ pé your hearing determines your bearing. Ọ̀rọ̀ àti àdúrà Másọkúnmọ́ nìkan pẹ̀lú Ọlọ́run ló ń gbọ́ èyí tó bá jẹ́ gbogbo ọkàn ló fi ń gbọ́ ó mọ bẹ̀ sí wà wà bẹ̀ sí gbégbèsè láti wà pẹ̀lú Ọlọ́run kọ́lọ́run wà pẹ̀lú ẹ̀ torí tó ń gbọ́ ni o. Ká nìkan búkú lè yànnà fi àwòkọ́ ẹ̀rẹ̀ fún láti máa gbọ́ náà èèyàn bẹ̀ sí gbé ìgbésẹ̀ kó ń bire láàmà tẹ̀lé nǹkan búkú láàmà ṣe nǹkan búkú. Fáráò ohun tó gbọ́ tí wọ́n sọ ni pé kì í ṣe ìyàwó mi kò lẹ́bi. Now you can see here that you cannot even blame Pharaoh because it's one. If you that are listening to this word of Másọkúnmọ́ message, you can see that those people that are in their class, that if you have been listening to this message even faithfully and you are following it directly, you will know that okay, we are directing your step to what is good. And if it's something that is bad, then we are moving you from what is good to bad. So here, Pharaoh believed that okay, we cannot be blamed because he was being lied for. English is about the way you think determines the way you feel, and the way you feel influence the way you act. Ọba Fáráò kò lẹ́bi sẹ́ ẹni tí ó wà pẹ̀lú Ọlọ́run tí Ọlọ́run wà pẹ̀lú ẹ̀ wọ́n kì í gba ẹ̀tọ́ wọn gbé tó bá ti ẹ̀gbá lọ́wọ́ wọn àwọn á dá padà fún wọn. Ọba Fáráò jẹ̀bi o torí pé ohun tó gbọ́ ló ṣiṣẹ́ lórí pé ojú ò ní rí arẹwà obìnrin kó má kí. Ìwé Aláwìyé mi nìyẹn o súnmọ́ bí ń tiẹ̀ wá ṣe ìyàwó ọba
Now that is why you cannot even blame Pharaoh, because at that time the Bible has established that she was so beautiful, and in as much Abraham has said this is not his wife, that is just his sister, then that is why he now said, okay, come. So for someone that is his God, and that God was with that fellow, there is no way, even if what belongs to him has been taken from him or her, it will still be restored back. Kénáánì ni Ọlọ́run ní kí Ábúráhámù ní ìṣó tó mú lọ tó mú dé, ó ti dé Kénáánì yẹn o nítorí ìyàn, torí ebi, nǹkan ò mú yes, ó mú nù mbẹ ní Fada Abraham gbogbo àwọn ò lè máa wò ó bọ̀nà báyìí rárá o, káwọn sàápọn káwọn gbogbo gẹ́gẹ́ bí ènìyàn láti sún síwájú ló fi gba ilẹ̀ Egypt lọ. Ìwé Aláwìyé sọ̀rọ̀ ó ló ṣe mírí ní ògbóni ẹ fi rí àwòdì sá àbáfirú èsì wa nígbà èmi náà má sọ fún wọn yìí mo sápò lógìjò tó jẹ́ bẹ́ẹ̀sì mi tán tí ì bá ṣe interruption Ọlọ́run tó interrupt ẹ bí ó dá mi dúró dábù mi tí mo fi wà lógìjò tó di pé ó bẹ̀rẹ̀ sí yí nǹkan padà díẹ̀. Now it was because of the famine, because Abraham has been directed to Canaan and he has been there, but because of the famine that is taking place there, that is why he now took a step around to Egypt, and that is what caused it. It has also, who will have been? You will also take a step. It has happened to me. I have decided to run out of this Ogijo, but God intervened, and that is what caused me to be still in Ogijo today. Abrahamu torí àti jẹ nọba dé Íjíbítì tó bá fi jẹ pé ó fi láǹfààní àti Sárà o àwọn náà ti mọ ẹgẹ bí ni pé ó ṣeé ṣe ọkọ àtìyàwó ti jọ di pàápàá pé sọ pé arábìnrin mi nìyẹn o kábíyèsí Ọlọ́run Báíbù dẹ̀ fìdí ẹ̀ múlẹ̀ pé Fáráò nítorí Sárà ló ṣe ṣìkì Abrahamu ó ṣe lọ́ṣọ̀ọ́ ó dá lọ́lá fún ní nǹkan tọ́jú ẹ̀ nítorí àbúrò máa lọ bí wọn náà nìyẹn ẹni tó fẹ́ fẹ́ rè ẹ̀gbọ́n rẹ̀ àbí àwọn atọ́jú ẹ̀gbọ́n ká lè di ìyàwó afẹ́ kábíyèsí Ọlọ́run àmọ́ ẹni tó dákú tí kò ní máa tó mọ ìparí sáájú rẹ̀ ó mọ ẹgbẹ́ ẹ̀yìn ó fàjù lọ pé ìyàwó ẹ̀ ní o ẹ̀tọ́ ẹ̀ ló gba o dá padà wọn kì í gba ẹ̀tọ́ wọn gbé. Now you can see here that Abraham Pharaoh cannot be blamed, and because he has been lied to now, there is nothing he can do, and it was so beautiful, and because of that, it is because of that thing that caused Pharaoh to take good care of Abraham. That at least to be my in-law, so he has to take care of Abraham very well until God intervened and troubled the household of Pharaoh and said, "This is his own property; you cannot take it." Ó ṣeé ṣe ká ní Fada Abraham àti Sárà ká ní wọn òpùrọ́ tí wọ́n sòótọ́ pé ìyàwó mi ni kí ọba Fáráò kó má ṣìkì Abraham rárá kó má fún lẹ́ni tí yes or no capital ẹ̀sìn yẹn ó dẹ̀ ṣe náà fẹ́jọ́ pé ó dẹ̀ rí ìyàwó gidi fẹ́ o ó beautiful ká ní kì í ṣe ìyàwó ẹ̀ ni o èmi náà máa fẹ́ o ṣùgbọ́n mo yàn dáyìn ọba tún lè tọ́jú wọn kó ṣe kẹwọn náà láì purọ́ yes or no capital ẹ̀sìn ṣùgbọ́n ènìyàn ni wọ́n kábíyèsí Ọlọ́run Abraham tí ó wà pẹ̀lú Ọlọ́run tí Ọlọ́run wà pẹ̀lú tó fi jẹ́ pé amúkú nínú certainty to uncertainty ó wà lẹ́yìn jẹ́ pé ó gbé ìgbésẹ̀ bí kọ́lọ́run jìnnà sí kọ́lọ́run filẹ̀ wọ́n gba ẹ̀tọ́ ẹ̀ lọ́wọ́ ẹ̀. Now you can see here that you cannot blame him so much because of famine. He ran to Egypt, and because maybe Adibi is told the truth that is my wife. Pharaoh may now believe that okay, you have a very good wife, no problem. They can still take care of him, and he also can even change his mind that so is your wife. Oh, I will reject you. This and that. All those things can happen, but because he has done what he did, someone with God and God with that fellow, if what belongs to him or her was taken, God will restore it. Ìwé Aláwìyé sọ pé gbúrọ̀ níyẹ̀tẹ̀ ló mú wá kábíyèsí Ọlọ́run nígbà tí English ṣe sọ pé lie has no future. Irọ́ ò ní ọ̀la lápàdà já ní irọ́ tí Abraham àti Sarah pa ẹ̀wà wọ Ọlọ́run ọ̀nà tí ó gbà Fáráò fúnra ẹ̀ lọ́ba tí àríkà pásítọ̀ ni àbójẹ́ oníṣẹ́ Ọlọ́run àbóhùn ti wà pẹ̀lú Ọlọ́run ti wà pẹ̀lú ẹ̀ Ọlọ́run bá owó yẹn sọ̀rọ̀ kákan lè gbọ́ ní ìpèsè tọ́lọ́run bá sọ̀rọ̀ kèfèrí tí ò mọ Ọlọ́run ó ní ọ̀nà tó ń gbà bá wọn sọ̀rọ̀ kán lè dẹ̀ tó máa mọ Ọlọ́run orí ọ̀fẹ́ tí àwọn tó kàn mọ Ọlọ́run ń jẹ nípa pé ó ń bá wa sọ̀rọ̀ à ń gbọ́ ìyẹn ló ga jù kábíyèsí Ọlọ́run ó Fáráò dá padà ó yọ lẹ́nu ó dojú kọ ilé ẹ̀ pé kí ló dé kí ló ṣẹlẹ̀ wọ́n níyàwó ló gbà ó yá ẹ pè wá fún mi kí ló ṣẹlẹ̀ yẹn. Now you can see here that after what belongs to Abraham has been taken by Pharaoh, and as at that time you can see how God revealed himself even unto Pharaoh. The household was troubled, because troubled totally. Now Pharaoh is not an evangelist, not a pastor, is not a prophet, but God revealed. So there's no one God will reveal himself to. But the problem and the grace we have is that those that he revealed himself to, and we believe it, we are the most fortunate. English, I'm sorry, if you are to learn only from your own mistake, you may not live long enough to make all the mistakes you can learn from. Hence, it is wisdom to learn from others. Tó dẹ́ pé akẹ́kọ̀ọ́ nínú àṣìṣe ara wa ni, a lè má gùn lẹ́mìí débi pé a ṣe àwọn àṣìṣe tí wọ́n kẹ́kọ̀ọ́ nínú ẹ̀ tó máa pọ̀. Ṣùgbọ́n ó wá dáa jùlọ kí àti ara ẹlòmíì bíi tiwa ọkùnrin obìnrin ká ti ara wọn kọ́ ẹ̀kọ́ nínú àṣìṣe tiwọn o. Òun ni ọ̀rọ̀ Abraham yìí o. Kò sí tó ń jẹ́ irọ́ mímọ́, irọ́ ni wọ́n pa fún ọba Fáráò. Káwá ní Fáráò bá Sárà lò pọ̀, ó gbà sùn pé náà nìyẹn ó bá lò pọ̀. Yes or no? Capital S ni o. Káwá tẹ̀lé ó fẹ́ gbé náà, kálọ́hùn dá sí náà, ó gba ìyàwó ẹ̀ gbé nìyẹn. Yes or no? Ó gbà gbé nìyẹn o. Kí ló dẹ̀ fà á?
Abraham àti Sarah tó ń fi ibi tó yẹ kán wà location lẹ̀ tó ń wá oúnjẹ wá síbí àwọn ló fà fún àwọn. And you can see what life used to cause. Because Adibi as at that time, maybe Adibi Ephraim has had intercourse even with Sarah. Because of the family, or if he has even married her totally. Why it is because they have combined even to tell lie. But to God be the glory, Adibi God did not intervene as at that time. Who should have played? Why it is because Abraham and Sarah left where God commanded them to be. Àgbẹ̀ ló níjàlẹ̀ ọmọ odó òdìrí sọ pé òun olùyà tòun o ìbí aláwìyé mi ni o ètò tó dáa nílẹ̀ jẹ́ kí mo tún ká o Abraham ọ̀rẹ́ Ọlọ́run ọ̀nà láyìn bá gbàgbọ́ ó wà lẹ́tọ́ ń disgrace jáde kúrò nílẹ̀ Íjíbítì nítorí pé àṣírí tún pọ́npọ́npọ́n mi kò lẹ̀ báìbù jẹ́ àmọ̀ pé kò sí tí Fáráò fi ṣìkẹ́ Abraham tó gbà padà gbogbo tó ti fi ṣìkẹ́ gbà bàbá lọ́wọ́ Abraham ó yàn dẹ̀ fi tóbi lọ́nà mi àmọ́ wọ́n lé Abraham kúrò ní Íjíbítì ni wọ́n celebrate ẹ̀kọ́ ń bẹ̀ disgrace out ní location ti ràn àwọn tí Ọlọ́run bá pẹ̀lú tó wà pẹ̀lú Ọlọ́run wọn kì í gba ẹ̀tọ́ wọn gbé ẹ fọkàn sí mi o tó má tiẹ̀ gba ẹ̀tọ́ wọn pé wọ́n gbà lọ́wọ́ ẹ̀ kí wọ́n gbà lọ́wọ́ ẹni tó wà kíláàsì ìyàwó ẹ̀ ọkọ ẹ̀ ọmọ ẹ̀ iṣẹ́ gbogbo ẹ̀ ẹ̀gbọ́n ìràwọ̀ ẹ̀ tó bá yẹ kí wọ́n gbà ní fọkànbalẹ̀ tó Ọlọ́run bá wà pẹ̀lú ẹ̀ tó pẹ̀lú Ọlọ́run ó máa gbà pẹ́ padà ó kàn máa ná wa ní àdúrà ní àfẹ́lẹ́ gbàdúrà báyìí. Now you can see Abraham now, a friend of God, that you can say the father of faith, that was asked to be disgraced out of Egypt. Why? Because of the land and what they are doing. Why? Because of the wrong religion, because he left where God wanted him to be. And that is why what belongs to him was taken from him. You that are in this class now, what has been taken away from you? See your wife, your husband, your job, your gift or what? Just make sure that in as such as God and God is with you, you are going to be restored. Lẹ́yìn ìfilọ̀ tí mo fẹ́ sọ yìí a máa gbọ́ ìkéde kan mẹ́rin akọrin àgbàdua ẹ wo ẹ̀yin tí ẹ̀ ń jòrò ọ̀fẹ́ Ọlọ́run nípasẹ̀ ọ̀rọ̀ àti àdọ́gbọ̀n sọgbọ́n yìí Jòhánù orí kẹjọ ẹsẹ̀ kẹtàdínláàdọ́ta John 8:47 ẹni tí í ṣe ti Ọlọ́run a máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run nítorí náà ni ẹ̀yin kò ṣe gbọ́ nítorí tí ẹ̀yin kì í ṣe ti Ọlọ́run kì í ṣọ̀rọ̀ mi o John 8:47 ni mo kó ti yẹn o ẹ jẹ́ kí àwọn nìkan náà jẹ àǹfààní látara yìí àwọn kan ṣe o wọ́n ṣí àyè ẹ jẹ́ kí wọ́n jẹ àǹfààní látara yìí tí wọ́n sẹ́ǹdì ẹ̀ sí ẹ̀yin náà sẹ́ǹdì add me sí WhatsApp nọ́mbà mi bá ṣe dúró wá ń bí add me a máa sẹ́ǹdì ẹ̀ sí directly àdàrẹ́tì feedback àrètí testimony àrètí ìbéèrè tí a lè dáhùn àwọn kan sí ọ̀rẹ́ bí o ṣùgbọ́n àwọn kan náà sọ pé kí n máa ṣe fílọ̀ ẹ̀ káwọn tí ó mọ̀ bá rú orí ọ̀fẹ́ àǹfààní mi wà káwọn náà lè mọ̀. For those of us that are enjoying this great privilege, so we just want you others, just according to John 8:47 there, that says you don't listen to God because you are not of God. But those that are with God, you always hear the word of God. Please, you that are enjoying this privilege, please share to others. Let others enjoy it also. And for those that are being shared to, please make sure that you also add on so that you can be added and be sent on to you. And we also need feedback. We also need your questions and even your responses. Olúwa gbà á, Olúwa gbà á o, Olúwa gbà èmi o, Olúwa gbà á fún mi, Ọlọ́run gbà á, Olúwa gbà á o, Olúwa gbà èmi o, Olúwa gbà á fún mi, Olúwa gbà á, Olúwa gbà á o, Olúwa gbà èmi o, Olúwa gbà á fún mi. Ìbáwọ̀ ẹja parí orúkọ Jésù ẹ̀mí irọ́ nínú àgbára mi yìí by fire by thunder ọ̀fà irọ́ jáde ayé mi by fire by thunder ìyá jáde ẹ̀mí irọ́ ọ̀fà ṣiṣẹ́ ní àgbára mi yìí jáde gbọ́ àdúrà ọlọ́dún orúkọ Jésù gbọ́dọ̀ ní àdúrà ogun tó dìde ti èmi Ọlọ́run tó lábí èyí nítorí iṣẹ́ tí mo ṣe fún nítorí ọ̀nà ìgbàgbọ́ tí mo yàn láàyò nítorí ẹ̀kọ́ ọjọ́ orí ọ̀fẹ́ ọlọ́run nítorí òfin àti àwọn ìfowó ayé mi ogun bẹ́ẹ̀ tó ń lò sí mi àìfáyà àìjáyà ṣẹ́ lórúkọ Jésù ṣẹ́ ibi ní kí ogun náà tẹ̀sí lábẹ́ ọ̀run lọ́ọ̀ ṣe jì mí mo jẹ́ ti ọlọ́run torí mo ní Jésù olùgbà láti tẹ̀ mọ́ torí ìpè torí iṣẹ́ tí mo fẹ́ rí torí ẹ̀kọ́ tó ń lọ fún ẹ̀ṣẹ̀
Gbogbo ìgbà tí n bá fẹ́ ṣiṣẹ́ ìgbé láyé. Every time I want to see the Lord fire. Dákun mi Olúwa. Ìgbà yóò tó bá dá lójú mi. Tí mo fẹ́ gbé ìgbésẹ̀ tí yóò dá lójú mi. Dákun mi Olúwa. Dákun mi Olúwa. Má jẹ́ pé ìgbà tí bá ti ṣe pé tí màá ṣe lòdì sí ìfẹ́ wọn náà. Bí Abrahamu bí Sílà tí ìbájẹ́ kó dáṣà wọn bẹ̀ ẹ̀gbẹ́ gbé yàn. Dákun mi kí ló bá ṣe pé ìdánimọ̀ ní ìlú Olúwa gbogbo ẹ̀tọ́ mi tí ayé ti gbà lọ́wọ́. Àti èyí tí èmi fúnra mi gbé jù. Tí mo ní ẹ̀gbà nàbà ìfáyà ìjọba àánú Olódùmarè àwọn padà ẹ̀tọ́ mi tó fẹ́ lọ́wọ́ ènìyàn tó fẹ́ lọ́wọ́ ayé tó fẹ́ lọ́wọ́ ènìyàn ètò wọn gbà lórí ọ̀la ètò gbà lórí ọ̀la ètò gbà ní ètò mo gbẹ́lẹ̀ ẹ̀gbà àánú lọ́wọ́ àwọn tí ẹ̀tọ́ mi wà. Fi ìyọnu ńlá bíi ti Fáráò. Ìlọ́wọ́ lẹ́nu. Ìyọnu ńlá ìwé Fáráò ní. Ó dàda mú. Ó ṣèkì ẹ̀. Ó dàrúbà. Ó kọ̀ọ̀pẹ̀. Ó yọ ní ìyàwó Fáráò. Ìyọnu ńlá. Ìyọwọ́ lẹ́nu. Àwọn ènìyàn tó jẹ́ ẹ̀tọ́ mi. Nínú ìlàkọjá àti èmi, wọ́n yọ̀ fẹ́ dáa. Nínú ìlàkọjá mi gẹ́gẹ́ bí ènìyàn, kí n bá ṣiṣẹ́ gbé, kí n bá ṣe ìṣẹ́gbẹ́, kí n bá ṣe tí wọ́n mú kí ọlọ́wọ́ fẹ́lẹ̀, àti táwọn kí n fi ọlọ́fẹ́, olùọ̀fẹ́ dá, olùọ̀fẹ́ dá lọ́wọ́, àbọ̀dá ṣe é sọ̀rọ̀, olùọ̀fẹ́ tí yóò fi ní ìtẹ̀gbẹ́, tí màá lè bá a dà, tí màá dúró, tí mi ò fi lórí oko, ìlàkọjá ìdúkọ mi bí ìwọ lọ́wọ́, tí màá rí wọn lọ́wọ́ ìlàkọjá àti tó lọ́rẹ́ náà, níbi tí wọ́n ti fẹ́ràn mi láyé, má jẹ́ ṣiṣẹ́, má jẹ́ ní ẹ̀sìn, má jẹ́ ẹsẹ̀, má jẹ́ ìṣẹ̀lẹ̀, lọ́dọ̀ àfẹ́, níbi tí wọ́n ti fẹ́ràn mi, nígbà wọn tó gbé mi mọ́, ó tó má jẹ́ ṣìmọ̀, má jẹ́ ṣiṣẹ́, má jẹ́ tẹ̀, má jẹ́ ní ẹ̀sẹ̀ yà, lọ́dọ̀ ọ̀rọ̀, má jẹ́ kó lọ lára mi. Má jẹ́ kó lọ lára mi o. Ohun tí mo ṣe tí mo fi wù ọ́ Olúwa. Má jẹ́ kó lọ lára mi o. Ẹ̀bẹ̀ mo bẹ̀, ogun ẹ̀mí tàbí fún Bálámù. Bálámù gbé ìtàfẹ́ rán. Ogun ẹ̀mí tàbí fún Júdásì o. Júdásì fi tiẹ̀ gbógun so. Ogun ẹ̀mí tàbí fún Géhásì o. Géhásì fi bẹ̀rẹ̀ tẹ́ mọ́ra. Ohun tí mo ṣe tí mo fi wù ọ́ Olúwa. Má jẹ́ kó lọ lára mi o. Ẹ̀bẹ̀ mo bẹ̀. Ẹ kú oyin náà fún Series 11. Kámẹ́rà wa ní bólú bá ti fẹ́. Amen. Ọlọ́run tọ́ra àwọn mi. Ní wáyé tí Pastor Dr. Mrs. Margaret Olúwalẹ́kún wáyé ní àjọ ṣe ni omi ní wáyé tí ẹni wá mi ti o. Ẹ tẹ́tí sí kéde pàtàkì yìí, Christ Matthias Bible College and Seminary pé gbogbo ẹ̀yin ní ìpè Ọlọ́run tó fẹ́ yege nínú iṣẹ́ tí Ọlọ́run pè sí lójú Ọlọ́run àti lọ́dọ̀ ènìyàn àti ẹ̀yin tó fẹ́ ní ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run sí fún ìgbé ayé tó wu Ọlọ́run fún ara yín àti fún ẹbí yín láti máa bọ̀ wá gba fọ́ọ̀mù ìgbaniwọlé fún sáà ìgbẹ̀kọ́ tuntun. Full time class wà, part time class wà, distance learning wà àti Nicodemus class. Èdè òyìnbó àti èdè Yorùbá la fi ń kọ́ni. 2,000 naira lówó fọ́ọ̀mù ìgbaniwọlé. Christ Matthias Bible College and Seminary main campus wà ní number 10B Masokumo Street, Mainland Estate, Phase 2, Ògìjò, ìpínlẹ̀ Ògùn. A ní study center káàkiri. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè registrar báyìí, Pastor Akínsọ́lá 08028252102 08028252102 tàbí rector sí 08032746913 08032746913 July 7th, 1997 láti bẹ̀rẹ̀. Build the workers, build the church. B.A. Ọlọ́run tọ́lá ní orúkọ tèmi táyé mọ̀ sí Máṣọ̀kọ́mọ́. Jésù Ọlọ́run Máṣọ̀kọ́mọ́ ààyè ló wà.
My name is Yagola, God of Masokumo. You are alive forever.